eku dede asiko yo enye niye wa ako holiday tipa tipa olorun adare se wa je wa asitu ko wa yo eyin ti en criticize da ni bole wa ko ni da fun yin eni eyin ni pe olorun ti won ba bi baba nla ku yin da ki e pejo logun logbon lasiko yi ti coronavirus oba ni paye yin je o to ye ke mojuto e o ni mojuto en to ba be goke let man fi enu buruku yin fe fa wale awon ijoba wa ti won ni ka gbele wa ki aisan coronavirus o mo le pa wa sita e se amo dupe lowo yin o sugbon ti a ko ba ri nkan je igba ola oni kusile okay oro yin ti ye mi iyen ni wipe kusile is better than kusita eyin nu olorun nu igba ola awon eniyan wa ni ma je onje gbe lori ina bayi koro ma je ka riru re eyin olowo te npo sita lasiko yi te nfun awon eyan lo nje olorun amo ba wa san yin lesan olowo to se ru re lasiko yi o ti gba inu ise ati osi koja ri ni lo fi mo riri ebi o mo ma yo paso atalufa sile lasiko yi lati fa awon eniyan lo nje gbogbo e na ko le ma so wipe e o se sara adua awon ijoba wo kuku ni igbagbo lori adura lasiko yi mo ni won fi luwa jade ni church ati mosalasi iyen ni wipe ibinu olorun lo de lori gbogbo wa e mo je ka dara wa laamu eyi to je ko le mi wipe ti olorun ba fe pale aye re ko na olorun ni ojo kan eyi je iyalenu fun mi wipe pastor atalufa won ko fe bu enikeni lowo lasiko yi se be ni olorun le pera yin awon eni olorun won ki beru aisan tabi iku kankan ibinu olorun lo de e ma je ka dara wa laamu e je ka kun fun awe ati adura lorilede wa nigeria ko olorun oba ko le yonu si gbogbo wa won ni asiko isoro la mo re eni to ba fun oni sile kan lasiko yi wallahi ore re ni eyin ijoba wa gbogbo bi won se fun yin ni owo ni a n gbo eyi to ba to ti araalu e fun won lasiko yi ki won tete fi jeun tori momo wipe ebi ki pa olowo sugbon aisan coronavirus o le ran gbogbo yin lo sorun.